person beside you that my case is settled. My case is settled. Amen. Amen. Let us go into the book of Psalm 103 verse 12. First of all, before you ask God for something, hold on please. One thing you need to do before we go into the prayer of today. Ẹni tó bá dẹ̀ máa ráàánú gbà á jẹ́ aláàánú. Bíbélì ní fún aláàánú ni màá ṣe kí ni. And if you want God to favor you, God to bless you, and God to heal you, nǹkan kan ni wà ní. Mo fẹ́ gbé wa tó ìrìn àjò kan tó ń pè ní look, getting rid of bitterness. If you refuse to get rid of bitterness, you will not lend in peace of mind. When you refuse to let go bitterness, you will not create a space. You will not allow peace to reign in your life. You put yourself in a certain situation that you are going to have a less vision because you keep on remembering what you have to let go. Fún ẹni tó bá máa ráàánú gbà, o ní láti ní ẹ̀mí kan tó ń pè ní ẹ̀mí ìdáríjì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà níta lónìí, gbogbo àwọn aṣẹ́wó tó wà lórí títì yẹn, gbogbo àwọn ọmọ tí àwọn amugbó yẹn, wọ́n rò wípé Ọlọ́run ò lè dáríjì àwọn ọmọ náà ṣe wà nígbà. Wọ́n lérò wípé ìwọ àkókò ti wà náà àti wà náà tàbá kó gbogbo ẹ̀jẹ̀ ká bá kú. Ṣùgbọ́n mo sọ fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi lónìí, I want you to share this program. Tell them wípé àyè sì ń bẹ ní ilé ọ̀dọ́ àgùntàn. Amen. Àyè ṣe kí ni? Àyè ń bẹ síbẹ̀ ní ilé ọ̀dọ́ àgùntàn. Ẹnikẹ́ni tó bá ronú jinlẹ̀ láti padà wá sí ọ̀dọ̀ Jésù, aláàánú ni Ọlọ́run. Bíbélì, mo ka Bíbélì kan, yóò dáríjì ẹ̀ kò tán ní rántí ẹ̀ mọ́. Amen. Adáríjì ẹ̀ kò tán ní rántí ẹ̀ mọ́. Àǹtí yẹn gbé fóònù yẹn lẹ̀. Ṣé ẹ máa fi fóònù yìí sínú àpò yín àbí kẹ́sọ̀ nù? Yóò dáríjì ẹ̀ kò tán ní rántí ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́. Bí Ọlọ́run ti wà fún ènìyàn. Psalm 103 verse 12. Bí ìlà oòrùn ti jìnnà sí ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni Ọlọ́run mú ìrékọjá wa jìnnà kúrò lọ́dọ̀ wa. Praise the Lord. Bí ìmọ̀ bóyá ọ̀rọ̀ yẹn yìí wà. Read in English, please. As far as the east is from the west, so far hath He God is a compassionate God to forgive, to erase, and never to remember your sin again. Ta ló sọ fún ẹ wípé tó o bá ti dẹ́ṣẹ̀ àfi kó o wọná? Tó o bá yí padà nìyẹn, òun láyé náà wà. Ṣùgbọ́n tó o bá ronú pé wà dà kúrò nínú ẹ̀ṣẹ̀, ilé ńlá ń bẹ fún ẹ tí wà dúró sí. Ẹni tó bá kú sínú ẹ̀ṣẹ̀ nìkan ni adágún iná wà fún. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀ṣẹ̀ ọdún 12, ọdún 10 ń bẹ lára wa, ẹ̀ṣẹ̀ 25 years. A máa revisit foundation ẹ̀ṣẹ̀ tí àwọn bàbá wa àti ìyá wa ti dá. Òun ni ò jẹ́ ká kúrò nínú ìgún tá à ń sọ nípa ẹlẹ́ẹ̀kan. When you talk about revisiting your foundation, how often have you continued to revisit who has sinned against you? Àwọn tó ti dá ẹ, tó ti dẹ́ṣẹ̀, tó ti ṣẹ̀, ẹ̀mí ìlú ló máa ń padà tó máa rántí ẹ̀ṣẹ̀ wọn. Tó dẹ̀ fẹ́ k'Ọlọ́run kó yọ́nú kó ṣàánú fún ẹ. Aláàánú l'Ọlọ́run ní tòótọ́.
ta ló sọ fún ẹ wípé Ọlọ́run kì í gba ẹlẹ́ṣẹ̀ tó bá yí padà? Kò sí ẹ̀ṣẹ̀ tó lè dá tọ́lọ́run ò lè dáríjì tó bá yí ọkàn padà. Bíbélì ló sọ bẹ́ẹ̀ fún mi o. Àmọ́ tó o bá kú sínú ẹ̀ṣẹ̀ iná. If you are a chain smoker, you are a prostitute, you are a thief, a robber, you are a killer, a murderer, you are, I don't know what kind of sin you think you have committed. A lot of people believe, well, ọmọ nípa tí mi, ọmọ gbòòrò ní mi, tí máa lọ sọ́dọ̀ Jésù tó fẹ́ gbà mí. God doesn't need your appearance, He needs your heart. Praise the Lord. Ibi tí ọ̀rọ̀ kan ti wá wọ́n sọ pé má dáyàn lẹ́jọ́ nìyẹn. Jésù wá torí àwa olódodo, ìmọ̀ ìsọ pé mi olódodo, kò wá torí kíni àwọn olódodo. Torí àwọn ẹlẹ́ṣẹ̀ ló ṣe wá kú. Àwa ẹlẹ́ṣẹ̀, ojoojúmọ́ àwa ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe wá kú. Kí ló dé tó ń ríra ẹ bí ẹni tí ò lè tọ́lọ́run lè gbà ó ní ibi tí mo dẹ́ bó o bá ti pààyàn rí Ọlọ́run sì lè dáríjì yẹn. Ephesians chapter 1 verse 7 to 1 John 1:9. Ephesians chapter 1 verse 7. Éfésù orí kìíní ẹsẹ̀ keje. 1 John 1 chapter 1 verse 9, and somebody open to the book of Isaiah 43 verse 25. Nínú ẹni tí àwa ní ìràpadà, please mommy, can you read it in English please? I want to hear that. In whom we have redemption. In whom we have redemption through His blood. The forgiveness of sin. The forgiveness of our sin is guaranteed through His blood. According to the riches of His grace. Praise the Lord. I don't know, maybe you are getting what I'm saying. O lè ti bọ̀gún rí. Tó bá sọ pé apànìyàn ẹlòmíì rò pé I am a killer. O ti láǹjẹ́ rí àbí padà wá sí Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ wo ló ti dárí tọ́lọ́run ò lè dárí yẹn? Kí ni iṣẹ́ Sọ́ọ̀lù? Who is that man Saul? He was a killer, right? Kíra òkè ẹ̀ nípa ìlàsán àwọn òjíṣẹ́ Ọlọ́run ló máa ń lé àwọn tó bá ń sọ Ọlọ́run ló fẹ́ pa ọ̀tá Ọlọ́run ni. Ṣùgbọ́n gbà tí àwọn ènìyàn tó ń sá fún nígbà tó Ọlọ́run ṣe tán tó ṣe kí ni Ọlọ́run kàkà kó wàá fi ń pààyàn ó dà mo fẹ́ sọ ẹ́ dẹni tí ó jẹ́ àpẹja ni. And go and look at the written, the book of the written nǹkan tó kọ. Ọlọ́run lè lò ẹ́. Má bímọ kó rọ́mọ ẹ bíi pé ọmọ yẹn ò lè wúlò fọlọ́mọ. Igbó tó mú yẹn wọ́n fẹ́ fi lé ìjìnà sí ìjọba òkùnkùn ni. Ọlọ́run lè padà lò ó. Tó o bá jẹ́ amúgbó, má sọ pé ọmọ ẹ̀ ń mugbó, ó máa dójú tì ẹ̀ ní ìfẹ́ kó tẹ̀lé mi lọ́jọ́ nítorí ìwà gbàgbà mú wá sílé Ọlọ́run. Ọ̀rọ̀ ọjọ́ kan ṣoṣo encounter, only one day encounter can change. Ọmọ mi máa ń hùwà aṣẹ́wó, aṣọ tó ń wọ̀ òbójú mu, tó o bá ní kó máa bá aṣọ yẹn kiri ìgboro tó bá kú sínú ẹ̀ṣẹ̀ yẹn, a ó béèrè ẹ̀mí ẹ̀ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyá àti òbí á ti kọ́ àwọn ọmọ yẹn sílẹ̀ pé ó ń bà mí lójú jẹ́ mi ò fẹ́ rí. Ǹjẹ́ o ti gbàgbé wípé olùṣọ́ ni ẹ́? Ohunkóhun tí Ọlọ́run bá fún ẹ wípé kó sọ tó o bá sọ tó bá padà gbogbo ẹ̀mí ẹ̀ pápátá ni wàá fi sọ́ọ̀rù lé lórí. Tó bá gbàgbé má lè dáṣọ olùṣọ́ àwòtán tó bá débi tó yẹ kó o ti sáré ẹ̀mí àwọn èèyàn má lè kí wọ́n sọ. Bí ọmọ tí bá wá tó bá fẹ́ gba Jésù ààyè ń bẹ fún ayọ̀ ń bẹ lọ́rùn. Bí amúgbó ènìyàn bá wá, bí ẹni tí wọ́n ti lé dànù láyé bá wá, ẹgbàá iṣẹ́ ìjù wà nìyí. Forgiveness of sin láti ọ̀dọ̀ Ọlọ́run. If you don't know, àti wọ́n náà fún alára rẹ tó bá dáríjìnra rẹ Ọlọ́run á dáríjì. Ẹlòmíì wà àìlè dáríjìnra ẹ̀ ní òjẹ́ kó depend. If you refuse to come back to God, you refuse to forgive yourself.
Because when you revisit what you have done, it's going to bring back the bad memory and you keep running. First John 1:9 or Isaiah 43 verse 25. Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Olóòótọ́ àti olódodo. Kí ló pé bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ jì wá. Amen. Aláàánú ni Ọlọ́run tó. Ohun tí Ọlọ́run kórìíra ni pé kéèyàn máa lúwẹ̀ẹ́ nínú ẹ̀ṣẹ̀ kó tó máa wá excuses fún. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ á máa ṣe ni wọ́n ní well, I don't mean to do but I have a reason for doing it anyway. You have what? A reason for committing what? A sin. A ní kì í ṣe kó wù mí ṣe ṣùgbọ́n wọ́n tì mí sí ni mo ṣe. Ṣẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ni kò nù ẹ̀. A ní mi kì í ṣe èèyàn búburú tẹ̀tẹ̀lẹ̀ èèyàn kan ló jẹ́ kí n dèèyàn búburú. Praise the Lord. Ó yẹ yí padà. Ẹni tó tì ẹ́ sí búburú òun kọ́ náà máa gbé dúró níwájú ìdájọ́ kan náà máa gbé dúró. Gbogbo. Wọ́n padà. Ìwé orin Kérúbù sọ. Padà ṣàkósílẹ̀ rẹ̀, bàbá rẹ̀ ló ń pè ọ́. Má ṣe alárìn kiri mọ́. Má ṣe alárìn kiri mọ́. If you are a chain smoker, you are a fornicator, you have been committing sins, you see, Ọlọ́run ò lè padà ká ló sọ fún ẹ pé Ọlọ́run ò lè dáríjì. God needs you. God will forgive you your sin no matter how terrible you think it is. You've committed a lot of atrocities behind ó ti jalè rí olùjọba lónìí. Gbogbo ẹ̀yin ìjọba wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti jalè ìwọ tó ti dalẹ̀ padà wá sọ́dọ̀ Jésù. Má jẹ́ kí èṣù fi ẹ́ ṣèrè jẹ. Ìwọ tó ò lè dáríjìyàn, gbọ́ mi dáadáa, tó ò lè dáríjìyàn, o ò dáríjì ara rẹ ni nítorí pé o fi ẹ̀mí ara ẹ sí inú ewu. If you cannot forgive, you didn't upload the what? The bitterness. So how are you going to be able to take in the good things that God has for you in plan to you? I want you to smile a little bit. Praise the Lord. Hallelujah. Everybody, it is serious. Praise the Lord. Hallelujah. Ọkọ àti ìyàwó wọn àná lé àwọn méjèèjì ò sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ síra wọn. Ọkọ fẹ́ travel ọjọ́ kejì. Ó mọ̀ pé ìyàwó òun lè ṣe kó má jí láago 5. Kò dẹ̀ ń tètè jí lójú oorun. Ó wá kọ nóòtù torí pé kò fẹ́ bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. I have a flight to catch tomorrow morning. Wake me up at 4:30. Ó fi sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì ìyàwó ẹ̀. Àwọn méjì ní sọ̀rọ̀. Nígbà tí ìyàwó jí ní 4:30, ó kọ, it is time for you to wake up. Ó fi sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. Ọkọ wa jí ní 8 o'clock. Ta ló jẹ̀bi? Ìyàwó ò jẹ̀bi. Ọkọ ò jẹ̀bi. Praise the Lord. Nóòtì ló kọ sí ìyàwó ẹ̀ kò jí ìyàwó ẹ̀ kó bá sọ̀rọ̀. Ìyàwó náà dẹ̀ rẹ̀spọ́nsì nǹkan tó ṣe. Tó bá yẹ kó bá ìyàwó sọ̀rọ̀ pé jí mi o, ìyàwó á sọ pé mo jí ẹ. Ṣùgbọ́n èèyàn kan ló jí ìyà tó pọ̀ jù. Ó ní ìsìnfàì, ó ní ìsàpàdánù tó lọ. Ohun tí àìlè ìdáríjì máa fìyàn ṣe yẹn. Á dá ẹ dúró, kò ní jẹ́ òdébi tó ń lọ lásìkò. Nítorí pé o ò yọ̀ǹda tó ń bẹ nínú ẹ̀. Àìlè ìdáríjì ló bà Nàìjíríà jẹ́ débi tó dé. Àìlè ìdáríjì ló jẹ́ kí gbogbo ìjọ ó fún kábí náà wẹ́dà. Kì í dẹ̀ ìgbéraga àtàìlè ìdáríjì ní ilé stood so low. Wàá padà low sí 6 feet náà ni. Ta ni wọ́n sì sórí afẹ́fẹ́?
We refuse to forgive each other. Ẹ̀gbọ́n ò lè dáríjì àbúrò. Ó ní ibi tó dá sílẹ̀ fábúrò rẹ̀. Ó ní tó bá débẹ̀ ó máa gbéraga jù bẹ́ẹ̀ lọ. Ẹ fi ìdílé yín pamọ́ sínú ìṣẹ́ nítorí àìlè dáríjì. Ìyàwó ò lè dáríjì ọkọ. Ó gbọ́ níbi tán ti ń sọ àsọtẹ́lẹ̀ ohun tó dára. Ó ní tó bá débẹ̀ ẹlẹ́sìn ìrìn ara rẹ̀. Ó padà máa ṣòṣì káàkiri. Ọkọ the same thing olólùsì máa jẹ́ gómìnà kan ga jù mí lọ. Ẹjọ́ ìgbàgbé ẹ̀mí interest. Gbogbo àwa dúró sójú kan bí adágún mi nítorí ẹ̀ṣẹ̀ àìlè dáríjì. Ẹlòmíì wọ́n sọ̀rọ̀ léni a máa recount ẹ̀ṣẹ̀ ọdún mẹ́wàá ẹ̀ṣẹ̀ ìgbà tó wà Nàìjíríà lábúlé mú ẹ lẹ́rú. Ọlọ́run tún mú ẹ dá Amẹ́ríkà ó tún reverse padà sí ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá 20-15-30 years. Kí ni kọ́lọ́mù ó ṣe lórí ọ̀rọ̀ títí ẹ̀ nípa ẹ̀ṣẹ̀ tó ti dá? Ọ̀pọ̀lọpọ̀ ilé tí Ọlọ́run yọ̀ǹda wípé ilé aládùn ni ẹ̀yin lẹ bàjẹ́. Ìyá pe àwọn ọmọ ẹ̀ jókòó tàbí bàbá á máa sọ àṣìṣe ìyàwó ẹ̀ fún àwọn ọmọ yẹn á gbìn sínú wọn. Bàbá pe àwọn ọmọ ẹ̀ jókòó and I remember I love you so much. Tí bàbá bá ti jáde ìyá take charge wọ́n wá da ọpọlọ àwọn ọmọ yẹn àwọn ọmọ yẹn tó gbọ́. What are the wrong place àwọn yẹn? They live with bitterness. You have destroyed another generation. If you think those children will love you, you are lying. You are deceiving yourself. Nítorí pé Ọlọ́run wà mẹ́. Àṣìṣe kan wà káwọn máa ń kà fún àṣìṣe nínú ọgbà Édẹ́nì. Nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà, àbí? Nígbà tí Ọlọ́run máa dá, ó ní mo wòye wípé arákùnrin yìí, mommy sit down please, God bless you ma, you are still coming to work. Ó ní mo wòye bí arákùnrin yìí nìkan ló wà. Jẹ́ kí n wá kí ló pé olùrànlọ́wọ́, àbí? Kí ló pé? Kí n pè lórùrànlọ́wọ́? Helper. Yeah, my interpretation helper in London, America, to other countries. What is the meaning of helper in this place? I'm not. Let's get out. Biblically, we are going to interpret it. But now, the terminology helper, what do you understand by helper? To how? Paying the bills together. One. Abi, helping you to carry your picking. Number two, helping you to cook. Number three, right? If it is necessary. You are unable. That is the original meaning of helper. Actually, Oba Dana, Konidi Kojo, anybody can buy you Dana. Oba say laundry, anybody simply says, helping you when you are weak, helping your weak part. You can wash the clothes, right? That's not your weak part. You can cook. That is not, right? When you are categorized no. That is a normal thing a husband and wife will do for each other. That is a normal thing. You have to. It's not this is your duty. That even if you are it's a normal thing for you. Whenever you see her moving, you support her. You should always be there. That's not helping. That's support. You are together. You are working together. A normal thing to you are building together. When you talk about helper, original helper that was when you get to low, tí o máa olùrànlọ́wọ́ nígbà tí ọkọ bá gba left tó ń struggle láti jẹ́ kí olùrànlọ́wọ́ ṣe kí ni a máa fà á sókè. Helper nígbà tí ọkọ rẹ̀ lé iṣẹ́ lọ tó sáré pẹ̀lú ẹsẹ̀ ìwọ ń jagun pẹ̀lú àdúrà. Àbí tẹ́lí material things tẹ́yìn olú yẹn torí ẹni tí materials bá ti fail gbàgbé spiritual. And the spiritual actually will be the background, the original foundation that will uplift the body, the origin. It's a normal thing. Listen to me. I care less how much your husband, which is logo to told you, to for sure, it makes the home fun.
tíyàwó ẹ̀ bá ń dáná ọbẹ̀ ìwọ náà máa gbé lá ẹjọ́ máa gé àlùbọ́sà. Those are fun parts of marriage. If that is your judgment, not every man, because mama ọkùnrin yẹn ò kọ́, wọ́n wá kọ́ wọn ò kọ́, wọ́n kọ́ ọkọ ẹ̀ wọn ò kọ́ ọkọ ẹ̀, ó mọ bẹ́ẹ̀ sí kò mọ bẹ́ẹ̀ sí, táàpù ọkọ ẹ̀ lórí bẹ́ẹ̀dì jẹ́ ká lọ sí kitchen àfẹ́ lọ practice bá a ṣe fẹ́ ṣe kí ni. You mess up the food today, you will cook it back tomorrow. You are creating an avenue for you to have chats. Relationship nìyẹn. Pé olódò òsì bó ṣe máa lè wá gbé kún òsì sílẹ̀ kó mọ̀ kankan sí orí bó ṣe rí ó sórí bí àpáta burúkú orí ṣe kò lè dáná kọ́bọ̀. Ọkùnrin will always be ọkùnrin. Gbogbo ọkùnrin tẹ́ ẹ rí kọ́ ló ní ìmọ̀ àti òye téèyàn fi ń gbé obìnrin lọ́nà yọ̀ǹda ẹ̀ fún. Ṣé ọkùnrin O-K-O-N O-K-U-N ọkùnrin wà ọkùnrin tó bá ń pè ní odidi ọkùnrin ó wà. Èmi tí máa wà ní ọkùnrin pé well I'm just here to protect you guys, making sure everything is fine. Chairman, it is a woman that will bring fun into every man. Man are born to be serious. Adam was too serious in the garden, and God wants fun in the garden. A lot of praise the Lord. I want to use the language that look, don't ever see man as if every man they are meant to what? No, that is the bitter mistake. 90% of people when you make out ó yẹ kó ronú bí ọkùnrin no ìrònú yẹn ò sí bẹ́ẹ̀ foundation yẹn lè ní problem. Ọmọkùnrin tó jẹ́ òun nìkan ni ọkùnrin ilé bàbá rẹ̀, màmá rẹ̀ ló ń fọṣọ fún, dájú ẹ̀ ló ń fọṣọ fún, tó bá fẹ́ gan wọ́n ti gbé sókè tó bá ṣe wọ́n sáré kẹ, tó bá jáde lọ school dájú ẹ̀ ló máa gbé anything ìgbà tó dé university nǹkan tó wù ló ń ṣe. Kò láyé nǹkan tó mọ̀ sí ní quick food nìkan ló mọ̀ sí. Tó bá fẹ́ yàwó tó máa rí gẹ́gẹ́ bí nǹkan tó important bí èèyàn máa ṣe lọ́kàn nílé. Nǹkan tó ń pè ní pèlè kò ní rí. Ó wá kò sọ́wọ́ ìwọ ìyá kejì ìyàwó màmí nǹkan tó ń pè ní kíni. You forgive is what? Wàá forgive by máa ṣe ẹ̀. Kó lè fi mú nǹkan tó dáadáa nínú ayé don't be tired kó lè jèrè ẹ̀. Tó bá rí wípé kò wúlò kò ní wúlò. Torí wọn ló pronounce kí ni kò wúlò sínú ẹ̀lẹ́. Tó bá lọ wá ẹni tó máa ń ṣe dáadáa àwa wò pé I know my what? My right. Bí right méjì bá dẹ̀ wà náà mọ́tò kí ló máa ṣẹlẹ̀? Left side lẹ́ máa bára yín. That's when forgiveness comes. I'm telling you the bitter part of life today. A lot of people will live in bitterness until they die because they refuse to forgive. Bitterness can be inherited by your mom or your father. Àwọn bàbá mi ní oró wọn àgbárí wọ́n máa ń rí kọ́lẹ̀ wọ́n á máa sọ fún ọmọ ẹ̀ after 20-30 years rántí nǹkan tí màmá ẹ̀ ṣe fún mi rántí nǹkan tí bàbá ẹ̀ ṣe fún mi ọmọ ẹ̀ á kárí ẹ̀ wọlé ọkọ ẹ̀ á máa pàṣẹ judgement ẹ̀ ṣe bàbá ẹ̀ lórí ọkọ ẹ̀. The same thing by doing obìnrin. And my mom told me how you men behave. Did you know how 90% of women are having breaking home in this country? You know why? They live by wrong stories. They see that no relationship can work. God hates divorce. I don't know, people will not like it. He hates it. But that is what we celebrate now. Any man who is not married, he will find it a wife. Find it what? Find it what? He who did not find a wife. The orphan is what? The crown of
what? Every woman. A woman that doesn't have a crown. I know life will be very, very, I don't know, but you do whatever it takes to have a stable life. You pray, you struggle, you forgive. That's where I'm going today. Once you did not marry your enemy as your husband, kò sí ẹ̀ṣẹ̀ tó burú jù tó gbọdọ̀ lè dáríjì. A máa interpret kìíní kan wrongly in the Bible. Ọjọ́ kan bọ̀ tá a máa sọ̀rọ̀ lé lórí. Àìlè dáríjì ló yẹ ká máa gbé inú ègún. Praise the Lord. Hallelujah. I want you to lay your hand on chest. I will forgive myself today. I will forgive myself. And I will never live in bitterness again. And I will never live in Mommy, fear. are we reading Isaiah 43:25? Èmi àní èmi Bí ẹni tí ó pa ìrékọjá rẹ̀ rẹ́. tí ó pa ìrékọjá rẹ̀. Ìrékọjá rẹ̀ rẹ́. Yes. Nítorí tí èmi tìkára mi, èmi kì yóò sì rántí ẹ̀ṣẹ̀ rẹ̀. Yoda, can English? I want you to see today. Even I. Èmi àní èmi. I said even I. I am he that blotted out. I am he. I will blot out your transgression. It doesn't matter how much sin you have committed. If God can promise you, I will blot out why are you living in bitterness for crying out loud? Our president, our past president, wọ́n bẹ̀rẹ̀ sí rántí ìgbà tí ẹnìkan wà ní position. Nígbà yẹn kò ṣe kí ni kò fi mí síbi tó yẹ kí n fi mí sí ìran rẹ̀. Àwọn family ẹ̀ ò ní ever débẹ̀. Praise the Lord. Orí ẹni tó lè lù gẹ́gẹ́ bí ẹni abániṣiṣẹ́ tó gidi tó lè ràn ẹ́ lọ́wọ́ torí ẹ̀ṣẹ̀ tí bàbá ẹ̀ dá ó ní òwú ìyàgbọ́n ní kíni lọ́mọ́ràn ó dáríjì ó kọ̀ntínú judgement yẹn lórí ọmọ yẹn bóyá ọmọ yẹn lọ́lọ́run ti yàn sílẹ̀ fún kíni fún àṣeyọrí títí ẹ̀. Mommy and Kabe again, please. I want you to see something today. Even I. Blotted out thy transgression. I blot out your transgression For my own sake. for my own sake. And will not remember thy sin. I will never remember your sin again. Did you hear what God said? I will not remember your sin. Cast your burden upon him. Oh, God, also. Bí ẹ̀ṣẹ̀ wá tilẹ̀ pọ́n bí àlàárí. Ẹ̀ṣẹ̀ wo ló dá tó lérò wípé Ọlọ́run ò lè gbọ́ mọ́? Ó ti sáwó rí. Welcome to the kingdom of God. Ó ti ṣògùn rí. Welcome to the kingdom of God. Ó ti jalè rí. Welcome to the kingdom of God. Ó ti ṣàgbèrè rí. Ó ti ṣe panṣágà rí. Welcome to the kingdom of God. Ọlọ́run ò fẹ́ kí ni? Kò fẹ́ pé ẹlẹ́ṣẹ̀. Ó ti mú gbórí. Kò sí ẹ̀ṣẹ̀ tó dá láyé tó bá wá sí ọ̀dọ̀ Jésù lónìí. Adáríjì. Ọ̀pọ̀lọpọ̀ bàbá wa ti ṣàwò ọ̀rọ̀ rẹ̀ wọ́n sọ fún wa. Wà á dẹ̀ gbé síwájú ọ̀dọ̀ àwọn bàbá àgbáyé tí bàbá mi bá ṣàwò rí àdúrà mi máa ń jòbá. Bàbá rẹ̀ lè ṣàwò rí. Bẹ́ẹ̀ ló wà náà. O lè gbàdúrà ìwọ mọ̀ torí bàbá rẹ̀ tó fún. Ó ní àgbáyé tí bàbá mi bá lọ rí aláwo rí o síbẹ̀. Ìgbà tí ọ̀nà owó náà fi ìwọ gangan tán wá ilé babaláwo náà ti ṣe sórí ìtàn fi bí wọ̀. You can't forgive. Ẹlòmíì kò fáìn obìnrin míì tó lẹ́wà kò fáìn máa tó yá ìdáríjì. I'm telling you today. Ọkàn tí àìdáríjì ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì torí pé ó kọ̀ pé mi ìdáríjì máa bá kanlẹ̀ mi nígbà ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lose beauty. Let things go. Ènìyàn tó bá ti sùn lórí ọ̀rọ̀ kan tó bá ti di next day is a what? Another day. Tàbí ẹ̀. So when necessary, Lord, I carry continue. If you live like that, you are going to live long.
tí mọ́mí yẹn bá ń bẹ̀rẹ̀ sí ní rán ẹ létí ẹ̀ṣẹ̀ bàbá mọ́mí ẹ̀yin àti bàbá mi lẹ́jọ́ ìrìn àjò yín. I don't want to hear about the story. Congratulations. Pray for my father so that I will never go into that. Àgbàdua kan Ọlọ́run má jẹ́ kí ègún ìran ó ṣe lórí mi. Nígbà tí wọ́n rán ẹ létí ègún ìran yẹn rìn lórí ẹ̀. Let us deviate from that bitterness. Separate yourself from bitterness. Forgive yourself. When you forgive yourself, you forgive other people. Forgive everybody, everyone that has hurt you. Forgive everybody. If God has pronounced it, I want everybody to listen to the voice. We're reading Isaiah chapter 43, verse 25. Isaiah 43, 25. If God can utter that statement, who are we? Yes. Even I. I said even I. I am he that blotted out thy. I am he that blotted. He cleans everything. He clears out your iniquity, your sins. Yes. For my own sake. For my own sake. And will not remember thy sins. Yes. Bí ẹni tí ó pa ìrékọjá rẹ rẹ́, nítorí tí èmi tìkára mi, èmi kì yóò sì rántí. Isaiah 1:18. I want you to see it again. Isaiah chapter 1 verse 18. Anyhow, let me see Daniel chapter 9 verse 9. I want you to see. Yes. I don't know why God is leading me to that. Wá nísinsìnyí. Wá. Yes, jẹ́ kí a sọ àsọyé pọ̀. Praise the Lord. Everybody under the sound of God in me. I said, come now, let us reason together. Praise the Lord. Everybody will me. Amen. Amen. That's why we only celebrate àwọn tó bá ti kú ju àwọn tó wà láyé lọ. Torí pé inú ẹ̀ dùn bó ṣe kí ni ó lẹ́yìn ọ̀tá ẹ̀. Torí pé ó dáríjì tó fi kú. Ó wá lọ síbi ikú ẹ̀ wá sunkún. Ẹkún àti gbọ́ ló ń sùn. Èyí màmá mi nínú Olúwa. Ẹ dáríjì àwọn tó ti ṣẹ̀yìn. Káwọn ọmọ yín má bàa lífù nínú ìgbé ayé ìgbé èkó. Tẹ́yìn bá jẹ ìyà níbì kan kò yẹ kọ́ máa yín ó tún jẹ. Bí ìyà yẹn ò ṣe ní rí pé tara ní pé kẹ́ ẹ dáríjì ẹni tó mú yín la ìyà yẹn kọjá. So kò ní wá sí ìrántí mọ́. Àwọn ọmọ yín á lè bọ́ kúrò lọ́wọ́ ẹ̀bí yẹn. Wọ́n ní kò ṣe parí. Àwọn kan ní ó ṣòro àbí ó ṣòro. Praise the Lord. Kí ló ṣe? Wọ́n ló ṣòro. Wọ́n ní nǹkan ló sọ bẹ́ẹ̀ sí mi lọ́kàn. Wọ́n mi ṣe kí n dárúkọ yín. Màmá tó sọ bẹ́ẹ̀ pé ọ̀gbẹ́ni yìí ò mọ nǹkan tí arákùnrin yẹn ṣe fún mi. Arákùnrin tó ṣe ò sí nínú àlàáfíà. Kí ló dé tó lúwa yọ̀ǹda fún ẹ kó wà láyé? Kí ló dé tó lúwa yọ̀ǹda ọmọ fún ẹ látara arákùnrin tó dá ẹ lóró? Ẹnìkan sọ̀rọ̀ mi yẹn jà. Ọkùnrin tó dá ọ lóró ọkàn tó ṣèkà fún ọ. Ara ọkùnrin tó dá ọ lóró lọ́lọ́run ti yọ̀ǹda dókítọ̀ àti nọ́ọ̀sì àwọn tó tẹ̀kì ẹ̀ tó fi wà l'Amẹ́ríkà. Ó rẹ̀ forgive. Ara ọkùnrin tí ò dá. Ara ọkùnrin ìkànnì. Lọ́lọ́run ti fún ẹ lọ́mọ tó gbé ẹ l'Amẹ́ríkà níbi tó fi ń tòkó sínú mọ́tò àti AC tuntun. Ọkùnrin yẹn ò dẹ̀ débí. Ọkùnrin tí ò dá yẹn lọ́lọ́run yóò dá fún láti fún ẹ lọ́mọ tó ń fún ẹ ní pocket money lẹ́nu. Dáríjì kí àwọn ọmọ rẹ kó lè wà nínú àìléwu. The more you keep repeating the story tó mú ẹ sọkún rí létí àwọn ọmọ rẹ, what you hear, what you look at, you look like. What you look at, you look like. Forgiveness is allowed everywhere. When you refuse to forgive, ó máa rán yàn sí ní ìgbèkùn téèyàn ní kùn bẹ́ẹ̀ mọ́.
ọgbẹ́ ọkàn tí kì í tán láéláé ni. Ó àjogúnbá ègún ni kéèyàn má lè dáríjì yàn. Ìyá ọkọ mi ṣẹ̀ mí, ẹ pa á. Ṣé solution nìyẹn? Bí ìyá ọkọ yẹn ò bá yọ̀ǹda àbí tọ́lọ́hun ò bá lò láti fún ẹ lọ́kọ tó ń pè my darling, my honey, my sweetie, my cockroach, tọ́lọ́hun ò bá lò fún ẹni tó pa ẹlẹ́rìí yẹn, ṣé wàá ní? There's a better way than to pass on judgment. Stop living what? Get rid of what? Your bitterness, so that you can allow peace in your life. Getting rid of bitterness. Babaláwo ni bàbá ọkọ mi, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé babaláwo lọ́kọ ẹ̀? Torí ẹ̀ ló ṣe jẹ́ olùrànlọ́wọ́. Weaker vessel kan máa wà èyí tí kò. Kí ni Ọlọ́run pé obìnrin kí ló pè? Ohun èlò kí ló pè? Ẹlẹ́gẹ́ aláìlágbára mi. Ọkùnrin mi wà ó legalize jóbìnrin lọ. Kò ní nothing tó lè fi kò lé nothing. There are people like that. But you should never look at the weakness. Don't pay attention to the weakness of your partner. Don't pay attention. When you pay attention to the weakness, you will never see the good thing inside of him. Even your children, if you pay attention to the weakness of anybody, you will never see the good thing that is coming out of that person. Living in bitterness. Tani, tó bá ti gbóhùn tani kò sí nǹkan gidi. Bóyá ẹni yẹn la fẹ́ lò fún ẹ, ò ní rí nǹkan gidi. Ọ̀pọ̀lọpọ̀ ilé tí Ọlọ́run yóò dá wípé pé jẹ́ ilé tí wọ́n fi ń ṣàwòkọ́ṣe nípa ìlè ìdáríjara wọn, ó ti di ilẹ̀ ìtàn. Amen. And we are all Christians. Àwọn ọ̀dọ́ obìnrin wá pọ̀ nísìn, àwọn màmá yẹn ti poison ọpọlọ ẹlòmíì, kò rò pé nǹkan gidi kan lè ti ara èèyàn jáde náà. Let me tell you today, gbọ́ gbogbo ìwọ tó wà ní obìnrin, ọkùnrin, ọ̀dọ́bìnrin, kò síbikíbi tó ti fẹ́ pàdé Jésù lọ́nà, èèyàn lọ́nà máa gbé àgọ́ ẹ̀ wọ̀ láti ràn ẹ́ lọ́wọ́. Tó bá wá ń sá fún gbogbo èèyàn, ó ṣeé ṣe kó o sá wá ń gẹ́lì rẹ̀. Forgive yourself so that you will be able to see far. You will see beyond what you're seeing right now. Daniel chapter 9 verse 9. Praise the Lord. Hey, smile. Praise the Lord. Hallelujah. Everybody. Síbẹ̀ ni Olúwa Ọlọ́run wa. Kí ló pè é ẹ bá mi kà ẹ́ síbẹ̀. Tí Olúwa Ọlọ́run wa ní àánú. Síbẹ̀ tí Olúwa Ọlọ́run wa ní àánú. Àti ìdáríjì bí àwa tilẹ̀ ṣọ̀tẹ̀ sí i. Ṣé ẹ sọ̀tẹ̀ sọ́dọ̀ àbẹ́ sọ̀tẹ̀ sí? Praise the Lord. Tí Olúwa Ọlọ́run èèyàn ní gbogbo èèyàn tó wà ń bí lónìí, if you are online, ẹni tí ò sọ̀tẹ̀ sọ́dọ̀ rí kó náwó. Táni ò sọ̀tẹ̀ sọ́dọ̀ rí? Ẹni tí ò bá parọ́ rí kó náwó.